Marku orí Kerindinlogun. Nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá, Maria Magdalene àti Maria ìyá Jákọ́bù àti Salome ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀, wọ́n wá sí ibi ibojì nígbà tí oòrùn bẹ̀rẹ̀ sí là. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé wípé, ta ni yóò yí òkúta kúrò ní ẹnu ibojì náà fún wa? Nígbà tí wọ́n sì wò ó, wọ́n rí i pé a ti yí òkúta náà kúrò nítorí ó tóbi gidigidi. Nígbà tí wọ́n sì wọ inú ibojì náà, wọ́n rí ọmọkùnrin kan jókòó ní apá ọ̀tún tí ó wọ agbádá funfun. Ẹ̀rù sì bà wọ́n. Ó sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, ẹ̀yin wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébù. Ó jíǹde, kò sí níhìn yìí. Ẹ wo ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Ṣùgbọ́n ẹ lọ, kí ẹ sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti Pétérù pé ó ṣáájú yín lọ sí Gálílì. Níbẹ̀ ni ẹ̀yin yóò gbé rí bí ó ti wí fún yín. Wọ́n sì jáde lọ kánkán, wọ́n sì sá kúrò ní ibojì nítorí tí wọ́n wárìrì. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Bẹ́ẹ̀ ni wọn kò wí ohunkóhun fún ẹnìkan nítorí pé ẹ̀rù bà wọ́n. Nígbà tí Jésù jíǹde ní òwúrọ̀ kùtùkùtù ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ó kọ́ fi ara rẹ̀ hàn fún Maria Magdalene, lára ẹni tí ó ti lé ẹ̀mí èṣù méje jáde. Òun sì lọ sọ fún àwọn tí ó ti ń bá a gbé, bí wọ́n ti ń gbààwẹ̀ tí wọ́n sì ń sọkún, àti àwọn nígbà tí wọ́n sì gbọ́ pé ó ti di alààyè àti pé òun sì ti rí i, wọn kò gbàgbọ́. Lẹ́yìn èyí ni ó sì fi ara hàn fún àwọn méjì nínú wọn ní ọ̀nà mìíràn, bí wọ́n ti ń rìn ní ọ̀nà tí wọ́n sì ń lọ sí ìgbèríko. Wọ́n sì lọ sọ fún àwọn ìyókù, wọn kò sì gbà wọ́n gbọ́ pẹ̀lú. Lẹ́yìn náà ó sì fi ara hàn fún àwọn 11 bí wọ́n ti jókòó ti oúnjẹ. Ó sì bá ìgbàgbọ́ àti líle àyà wọn wí, nítorí tí wọn kò gba àwọn tí ó ti rí i gbọ́ lẹ́yìn ìgbà tí ó jíǹde. Ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé, kí ẹ sì máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́, tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ní orúkọ mi ni wọ́n ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n ó sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó ní oró, kì yóò pa wọ́n lára rárá. Wọn ó gbé ọwọ́ lé àwọn ọlọ́kùnrùn, ara wọn yóò dá. Bẹ́ẹ̀ ni nígbà tí Olúwa sì ti bá wọn sọ̀rọ̀ tán, a sì gbà á lọ sókè ọ̀run. Ó sì jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé. Àmín.